Loruko baba ati omo ati emi mimo ami se wa ni omo alaafia olorun alagbara julo ki a si le ma rin ni ona re nigba gbogbo nipase Jesu Christi oluwa wa ami loruko baba ati omo ati emi mimo ami ki alaafia oluwa ma wa pelu yin nigba gbogbo bi mo se n kiyin kaabo si ori eto yi ipa ona olorun oni ni ojo ose 21 ninu odun ti o tun je ojo odun gbogbo awon eniyan mimo ni ijo katoliki eko irere wa toni ni a o ri lati inu irere Matthew ori karun ese ikini titi de ese ikejila akori asaro wa loni ni je alabuku fun ara bi a ti mo wipe arinrin ajo ni gbogbo wa je ni aye yi ikọwe kini Peteru lo so be ori keji ese ikokala be si ni orun ni ile wa nitori wipe ibasepa iku laye ara agbaunda aye wa oni lati gba emi wala sugbon ti eniyan ba rin irin ajo opolopo igba ni eniyan ma n dojuko orisirisi ipenija lotito ati lododo oju eni ma la arito be si ni oju eni ma la ari iyonu be si ni o pe laye oju re oni ribi okan ni eniyan yo mu nibe ipenija wonyi ko gbodo ko irewesi okan ba wa nitori wipe eni ti yo je oyin inu apata ni ko gbodo wo enu ake niwọn ba igba ti a ba ti n fi ara da awọn ipọnju wọnyi se ni a o ma jẹ ẹni alabuku fun ẹwẹ o si yẹ ki a mọ wipe ẹni ti o ba fẹ jogun ijọba ọrun o gbọdọ jẹ ẹni alabuku fun eyi ni Jesu n sọ fun wa ni oni ninu irere lati ma fi ara da gbogbo ohunkohun ni pataki julọ iwọsi ti araye ba le fi kan wa nitori ijọba ọrun nitori wipe awa ni a o pada jere rẹ ni ọjọ oni ijọ ọlọrun ni gbogbo agbaye n ṣe ọdun gbogbo awọn eniyan mimọ awọn eniyan wọnyi jẹ afiwe ohun ti a o jẹ ni ọjọ iwaju ti a ba le ṣe ife ọlọrun ti a si farada idojukọ bi o ti to tabi bi o ti le wu ko de pupọ ninu awọn eniyan mimọ wọnyi ni wọn jẹ iya kan tabi omiran nitori ijọba ọrun ṣebi wọn ni titariro la n kọ ila ti o ba jina tan yóò di ohun àmúṣoge àwọn kan nínú wọn dojúkọ ìṣòro láàrin ẹbí àwọn mìíràn dojúkọ ìṣòro láàrin ọrẹ àwọn lòmíràn di ẹni àtanù láàrin ẹgbẹ tí àwọn kan sì fojú winá ìjìyà àti ikú gbígbóná lọdọ ìjọba ẹwẹ àrántí wọn ní ọjọ òní nítorí ìwà kíkanjú àti ìfara ẹni jìn àti ìfaradà tí wọn ṣe torí ìgbàgbọ ara nínú olúwa ǹjẹ́ àwa tilẹ̀ ń fi ẹ̀mí wa lélẹ̀ bí fún ìjọba ọ̀run ǹjẹ́ àwa tiẹ̀ ní ẹ̀mí ìfaradà láti gba ìdojúkọ kí dojúkọ nítorí ìgbàgbọ́ bí ọ̀pọ̀lọpọ̀ onígbàgbọ́ òde òní ni wọn kò fẹ́ dojúkọ ìṣòro nítorí ìgbàgbọ́ ohun tí à ń fẹ́ ni ìrọ̀rùn nínú ìgbàgbọ́ gbogbo wa ni ó ń wá láti bá ọlọ́run jọba ní ọjọ́ ìkẹyìn ṣùgbọ́n ǹjẹ́ àwa ń ṣe iṣẹ́ ìjọba ọ̀run bí o ṣáàgì lọ́gbẹ́ o tògùrọ̀ lọ́fà o wá dédé ọ̀pẹ o gbẹnu sókè ǹjẹ́ ò rò wípé ọ̀fẹ́ ni ẹ mú ń sun ni ẹni tí ó bá fi ara da ẹ̀yà nítorí ìjọba ọ̀run ni yóò jèrè ìjọba ọ̀run à ń bẹ̀bẹ̀ kí ọba mímọ́ kà wáyé láti bá a jọba ní ọjọ́ ìkẹyìn lórúkọ ti bàbá àti ti ọmọ àti ti ẹ̀mí mímọ́ àmì.